jẹ́ kán rí mi bú sẹ́kún, má jẹ́ kán rí mi káwọ́ lérí. Èmi táyé wò ní wo ìyanu, má jẹ́ kán rí mi bú sẹ́kún. Má jẹ́ kán rí mi bú sẹ́kún, má jẹ́ kán rí mi káwọ́ lérí. Èmi táyé wò ní wo ìyanu, má jẹ́ kán rí mi bú sẹ́kún. Gbogbo ìwé ènìyàn tí ò ń gbọ́ mi, tí ò ń wò mí, bí ó ṣe lè wù kó le tó, ayé rẹ ò ní bàjẹ́, iṣẹ́ rẹ ò ní bàjẹ́, àdáwọ́lé rẹ á yọrí sí rere. Nínú oṣù yìí, nínú ọdún yìí, wàá rí ògo ayé rẹ lò. Ìwọ òbí, gbogbo agbára tó sọ pé kó o sunkún, ìwọ òbí, gbogbo agbára tó sọ pé kó o gbé òkú ọmọ sí, orúkọ Jésù mú kúrò, ẹ̀jẹ̀ Jésù parẹ́ nínú ayé rẹ. Gbọ́ mi lénìí, bí o ti ń ṣàmì, ìbá ṣe ọkùnrin, ìbá ṣe obìnrin, ìbá ṣe ọmọdé, ìbá ṣe àgbà, tó dẹ̀ fi ìtara tó dẹ̀ ń ṣàmì yìí, gbé ọwọ́ rẹ sórí kó dẹ̀ máa ṣàmì. Gbogbo ẹni tó bá ro bí irú ẹ kó kúkú òjijì, ilẹ̀ kó gbà lálejò ní dandan. Agbára tó sọ pé kó má jèrè ọmọ, kó má jèrè ọkọ, kó má ní ìfọ̀kànbalẹ̀ nínú oṣù tuntun tó wọ̀ yìí, nínú ọdún tó ń mú lọ yìí, gbọ́ mi láti wákàtí yìí lọ, ọ̀run kó fi wọ́n ṣòfò dànù. Gbogbo agbára tó sọ pé kó máa ṣiṣẹ́, kó máa jìjẹ ìlérí, kí àjànàkú ẹ̀ kó máa ṣiṣẹ́, kó máa jìjẹ ìlérí, láti wákàtí yìí lọ, ọ̀run kó parẹ́ nínú ayé rẹ. Bí o ti ń fi ìtara ṣàmì, gbogbo ìwé ènìyàn tó dẹ̀ ń fi àtẹ̀ránṣẹ́ yìí jíṣẹ́ fún gbogbo ènìyàn, tí wọ́n dẹ̀ ń ṣe àdúrà yìí, tó dẹ̀ ń gbé àdúrà yìí, tí wọ́n dẹ̀ ń ṣàmì láti wákàtí yìí lọ, mo pàṣẹ ọ̀rọ̀ jáde, o ò tún dààmú mọ́, ilé rẹ ò dààmú mọ́, iṣẹ́ rẹ ò rí ìdíwọ́ mọ́, ogun ìdílé ọkọ, ogun ìdílé aya, ti alájọgbé, ti ibi iṣẹ́ rẹ, èyí tó ń da ayé rẹ láàmú, èyí tó ń da iṣẹ́ rẹ láàmú, gbọ́ mi lénìí, òpin dé bá wọn. Alágbára tó pèrè lálágbára, èyí tó ń da ayé rẹ láàmú, tó sọ pé nínú ọdún tuntun tó wọ̀ yìí, nínú oṣù tó mú yìí, o ò ní rí tiẹ̀ ṣe, o ò ní ní ìlọsíwájú, o ò ní rí ògolo, o ò ní ayọ̀ ọkàn. Gbọ́ mi lénìí o, Olúwa tó gbèjà Daniel jà, láti wákàtí yìí lọ, ọ̀run gbèjà ayé rẹ jà, ọ̀run gbé ọ̀rọ̀ rẹ rò, ó gba iṣẹ́ rẹ ṣe, ó mú ìlérí ayọ̀ ṣẹ nínú ayé rẹ, bẹ́ẹ̀ ni kó rí o. Àmì túnṣe Olúwa, bámi túnṣe Olúwa, òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o, bámi túnṣe Olúwa. Gbogbo ènìyàn tó ń wojú Olúwa bẹ̀rẹ̀ sí ní ṣàmì ní kíkankíkan. Bí o dẹ̀ ti ń ṣàmì yìí, gbogbo ìwọ tí ayé sé nínú, gbogbo ìwọ tí ayé fi ọmọ pọ́n lójú, láti wákàtí yìí lọ, ó di ọlọ́mọ. Láti wákàtí yìí lọ, orí àánú Ọlọ́run, ìlú ọba ló ń fẹ́ kó o lọ. Láti wákàtí yìí lọ, ó ṣeé ṣe láti wákàtí yìí lọ, ilé ló ń fẹ́ wípé kó o kọ́, ọ̀run kọ́lé ayọ̀ fún ẹ, mọ́tò ló ń fẹ́ kó o rà. Nínú ọdún tá a wà nínú ẹ̀ yìí, nínú oṣù tá a wọnú ẹ̀ yìí, Olúwa múṣẹ fún ẹ. Láti wákàtí yìí lọ, gbogbo ohun tí ò jẹ́ kó o ríre ṣe, ọ̀run mú kò ní ọ̀nà rẹ, ó bẹ̀ sí rí àánú Ọlọ́run, ó bẹ̀ sí rí orí Ọlọ́run, ó bẹ̀ sí rí ìgbéga Ọlọ́run. Ìtẹ̀síwájú dé bá ayé rẹ, ìtẹ̀síwájú dé bá iṣẹ́ rẹ, ìtẹ̀síwájú dé bá ọmọ rẹ, aya rẹ àti ẹbí rẹ gbogbo àti ọ̀rẹ́, níbi gbogbo tó ti ń gbọ́ mi, ìtẹ̀síwájú dé bá wọn. O ní àṣeyọrí, orí ògolo, orí ọ̀nà àbáyọ, ohun gbogbo tó ń fẹ́ kí ọ̀run ṣe fún ẹ. Mo pàṣẹ ọ̀rọ̀ jáde, bí o ti ń fi àtẹ̀ránṣẹ́ yìí jíṣẹ́ fún gbogbo ènìyàn, tó dẹ̀ ń fọwọ́dẹ̀, tó dẹ̀ ń share fún gbogbo àwọn ènìyàn, wàá rí ògo ayé rẹ lò. Ìbùkún Ọlọ́run yóò máa pọ̀ sí nínú ayé rẹ, ògo Ọlọ́run yóò máa pọ̀ sí nínú ayé rẹ, májẹ̀mú ìmúṣe ohun rere yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ, ní rere, lọ́tun, ní pípọ̀ sí, wàá máa bí sí, wàá máa pọ̀ sí, wàá máa rí ọ̀nà àbáyọ, wàá máa rí àánú Ọlọ́run gbà, wàá máa rí ìbùkún gbà, wàá máa rí àánú gbà ní ibikíbi tó bá ti dé. Ìwọ àti ọmọ rẹ, bí o ti ń share mẹ́sẹ̀gì yìí, wàá máa rí àánú tó dájú, àánú Ọlọ́run wá ayé rẹ rí, bẹ́ẹ̀ ló máa rí o. Kọ́rọ̀ mi ró Olúwa, kọ́rọ̀ mi ró Olúwa, òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o,